ìwàásù yìí ni Tani Asiwere. Asiwere ni ìwọ tó ń gbé ìgbé ayé rẹ bí ẹni pé kò sí Ọlọ́run. Ìwọ tó ń gbé ìgbé ayé rẹ bí ẹni pé kò sí Ọlọ́run. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó fi agbára ayé ṣe ìgbẹ́kẹ̀lé. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó sọ pé kò sí Ọlọ́run. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ náà gbọ́rọ̀ Ọlọ́run. Orin Dáfídì 14:1. Aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Wọ́n bàjẹ́, wọ́n ń ṣiṣẹ́ ìríra, kò sẹ́ni tí ń ṣe rere. Aṣiwèrè ni ìwọ tó ń gbé ìgbé ayé rẹ bí ẹni pé Ọlọ́run ò sí. Ọlọ́run tó dá ọ̀run, Ọlọ́run tó dá ayé, Ọlọ́run tó dá ohun gbogbo, Ọlọ́run tó dá àwọn nǹkan tá à ń jẹ, Ọlọ́run tó dá afẹ́fẹ́ tó fẹ́ sí wa, Ọlọ́run tó dá ìwọ náà ní ènìyàn, Ọlọ́run tó fún ẹ lọ́gbọ́n, Ọlọ́run tó fún ẹ lóye. Ìwọ tó wá ń sọ pé Ọlọ́run yẹn ò sí, ìwọ gangan ni aṣiwèrè. Tani Asiwere. Aṣiwèrè ni ìwọ tó ń wá owó lọ́nà tí kò tọ́, tó sọ ọmọlúwàbí nù. Aṣiwèrè ni ìwọ tó ń wá owó lọ́nà tí kò tọ́, ọ̀nà tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó lọ ń pa ènìyàn nítorí owó. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ ránṣẹ́ Ọlọ́run tó dìránṣẹ́ Ọlọ́run èké nítorí owó. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó lọ ń ṣiṣẹ́ owó aṣẹ́wó nítorí owó. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó lọ ń ṣe yahoo nítorí owó. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó lu ọmọlàkejì ẹ ní jìbìtì nítorí owó. Ìwọ gan ni aṣiwèrè. Kò sóhun tá a mú wá bí, kò sóhun tí a ó mú lọ sí ọ̀run. Aṣiwèrè ni ìwọ tó ń wá owó lọ́nà tí kò tọ́, ọ̀nà tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Ìwọ náà gbọ́rọ̀ Ọlọ́run. Jeremiah 17:11. Bí àparò ti ń sàbà lórí ẹyin tí kò yé, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹni tó kọ́rọ̀ jọ ṣùgbọ́n kì í ṣe ní òdodo yóò fi sílẹ̀ lágbede méjì ọjọ́, àti ní òpin rẹ̀ yóò jẹ́ aṣiwèrè. Tani Asiwere. Aṣiwèrè ni ìwọ tó ń wá owó ní ọ̀nà tí kò tọ́, tó sọmọlúàbí nù torí owó. O lọ wọnú ẹgbẹ́ òkùnkùn nítorí owó. O lọ wọnú ẹgbẹ́ awo nítorí owó. O lọ takàn ẹ fẹ́ ṣù. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ ìgbàlà, tẹ́ ẹ lọ sọ̀rọ̀ ayé di wòlíì nítorí owó. Ẹ̀yin gan ni aṣiwèrè. Ẹ ronú kẹ́ ẹ pèwàdà. Tani Asiwere. Ẹni tó ń wá owó lọ́nà tí kò tọ́, ẹni tó sọ ọmọlúàbí nù nítorí owó. Ẹ̀yin ránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ lọ sọ̀rọ̀ ayé di wòlíì olómi, wòlíì ọlọ́ṣẹ, wòlíì alágbọ̀n, tẹ́ ẹ sọ̀rọ̀ ìgbàlà tí Jésù ní ká máa sọ, tẹ́ ẹ wàásù ìgbàlà tí Jésù ní ká máa wà. Ẹ̀yin gangan ni aṣiwèrè. Ẹnikẹ́ni tó bá ń wá owó lọ́nà tí kò tọ́, ọ̀nà tí kò bá ìfẹ́ Ọlọ́run mu, òun gan ni aṣiwèrè. Kókó ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ni Tani Asiwere. Aṣiwèrè ni ìwọ tó fi Ọlọ́run sílẹ̀, tó lọ ń bọ igi, tó lọ ń bọ òkúta, tó lọ ń bọ irin, tó lọ ń bọ òrìṣà. Ìwọ gan ni aṣiwèrè. Tani Asiwere. Ìwọ tó fi Ọlọ́run sílẹ̀, tó lọ ń bọ igi, tó fi Ọlọ́run sílẹ̀, tó lọ ń bọ òkúta, tó fi Ọlọ́run sílẹ̀, tó lọ ń bọ irin, tó fi Ọlọ́run sílẹ̀, tó lọ ń bọ òrìṣà. Ìwọ gan láṣiwèrè. Tó bá ń pe aṣiwèrè, máa dáhùn. Máa dáhùn. Jẹ́ n ka Bíbélì fún ẹ. Jeremiah orí 10:14. Aṣiwèrè ní gbogbo ènìyàn nítorí òye kò sí. Ojú tí olúkúlùkù alágbẹ̀dẹ níwájú ère rẹ̀, nítorí ère dídá rẹ̀ èké ni, kò sì sí ẹ̀mí nínú rẹ̀. Aṣiwèrè ni ìwọ tó fi Ọlọ́run lẹ̀,
ìwọ fọlọ́hun lẹ̀ ó lọ ń bọ ìdọ̀tí, ó fọlọ́hun lẹ̀ ó lọ ń bọ ẹ̀gbin, ó fọlọ́hun lẹ̀ ó lọ ń bọ òórùn, ó fọlọ́hun lẹ̀ ó lọ ń bọ òkúta, ó fọlọ́hun lẹ̀ ó lọ ń bọ irin, ó fọlọ́hun lẹ̀ ó lọ ń bọ òrìṣà. Ìwọ gan-an ni aṣiwèrè. Ronú kó o pìwàdà kó o lè kó nípò aṣiwèrè. Kókó ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ni Tani Asiwere. Tani Asiwere. Aṣiwèrè ni ìwọ tó gbádùn ayé sọ́kàn tó fi ọ̀run sọ́kàn. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó gbé fàájì sọ́kàn, tó gbé afẹ́ ayé sọ́kàn, tó gbé ìgbádùn ayé sọ́kàn, ìgbádùn tó máa tán, ohun ayé tó máa tán, tó fayé ẹ̀ fáyé jíjẹ, tó fayé ẹ̀ fún fàájì, ò bìkítà lórí ìdílé ẹ, ò bìkítà lórí àwọn ọmọ ẹ, kó lọ patí, kó jayé, kó lo hòtẹ́ẹ̀lì, kó gbọ́mọ lọ́mọ lọ, kó gbéyàwó níyàwó lọ, kó bọ́kọ lọ́kọ lọ, kó jójó kíjó. Ìwọ gan-an ni aṣiwèrè. Ìwọ tó gbé adùn ayé sọ́kàn, ayé tó máa tán, gbogbo ẹ máa dópin, adùn tó wà lọ́run ó ju táyé lọ, ó ju táyé lọ. Ìwọ tó lọ gbé adùn ayé sọ́kàn tó fi ọ̀run sọ́kàn, ò rántí ọjọ́ ikú. Ìwọ gan ni aṣiwèrè. Gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run Lúùkù 12:19-21. Èmi ó sì wí fún ọkàn mi pé, ọkàn, ìwọ ní ọrọ̀ púpọ̀ tí a tòjọ fún ọ̀pọ̀ ọdún. Sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ìwọ tó ń kọ́rọ̀ ayé jọ, tó fayé ẹ̀ fún fàájì, ìwọ gan ni aṣiwèrè. Ẹsẹ̀ 20. Ṣùgbọ́n Ọlọ́run fún pé ìwọ aṣiwèrè, lóru yìí ni a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ní nǹkan wọn ni yóò wá ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Gbogbo ohun tó ń kó jọ tí ò jẹ́ kó gba Ọlọ́run gbọ́, fàájì tó ń ṣe tí ò jẹ́ kó gbọ́ Ọlọ́run gbọ́, lẹ́yìn ayé kò ní jẹ́ kó déjọpọ̀ lọ́run. Àwọn nǹkan yẹn Ọlọ́run ní ìta ló máa ṣe. Ìwọ aṣiwèrè, ìwọ aṣiwèrè. Ẹsẹ̀ 21 ó ní bẹ́ẹ̀ ni ẹni tó tò ìṣúra jọ fún ara rẹ̀ tí kò sì ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣó ń gbọ́ mi? Aṣiwèrè ni ìwọ tó gbádùn ayé sọ́kàn tó fọ̀run sọ́kàn. Ìwọ gan-an ni aṣiwèrè. Ronú kó pìwàdà kí adùn ayé àti ìfẹ́ ayé kó má gba ọ̀run lọ́wọ́ ẹ. Kó ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ni Tani Asiwere. Aṣiwèrè ni ìwọ tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́, ìwọ tó ń fi wàásù òtítọ́ ṣe yẹ̀yẹ́, ìwọ tó ń fi ọ̀rọ̀ gbàlà ṣe yẹ̀yẹ́, ìwọ tó jókòó sí pia palọ̀ tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́. Ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó wà pẹ̀lú ìyàwó níyàwó tó gbéyàwó níyàwó sọ́dọ̀ tó ń gbọ́ títọ́ ọ̀rọ̀ tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́. Ìwọ gan láṣiwèrè. Ìwọ tó jókòó sí bí ògógóró tó ń mọ ògógóró tó ń ba iye ara ẹ jẹ́, tó ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ìgbàlà, ọ̀rọ̀ tó fẹ́ fa iye ẹ̀ yọ kó nù kan burúkú tó fi ṣe yẹ̀yẹ́. Ìwọ gangan ni aṣiwèrè. Ìwọ tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́, tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣàwàdà. Ọ̀rọ̀ Ọlọ́run fi yá pé Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀ ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kó nínú ìparun wọn. Aṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wa, nítorí pé a fẹ́ràn ẹ̀mí wa títí dé ojú ikú. Ọ̀rọ̀ Ọlọ́run lágbára. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run gan-an ni ọ̀rọ̀ náà. Ìwọ tó ń gbọ́rọ̀ Ọlọ́run, ìwọ tó ń gbọ́rọ̀ ìgbàlà tó fi ń ṣe yẹ̀yẹ́, tó fi ń ṣàwàdà, ìwọ gan-an ni aṣiwèrè. Gbọ́rọ̀ Ọlọ́run. Òwe 14:9. Aṣiwèrè ń fi ẹ̀bi ẹ̀ṣẹ̀ ṣẹ̀sín, ṣùgbọ́n ojúrere wà láàrin àwọn olódodo. Ìwọ tó ń fi ọ̀rọ̀ ìgbàlà ṣẹ̀sín, ìwọ gangan ni aṣiwèrè. Kókó ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ni Tani Asiwere. Gbọ́ o, máa kà fún ẹ ní ọ̀rọ̀ Ọlọ́run. Òwe 14:16. Ọlọ́gbọ́n ènìyàn bẹ̀rù ó sì kúrò nínú ibi,
ṣùgbọ́n aṣiwèrè ń gbéraga ó sì ń dára ẹ̀ lójú. Aṣiwèrè ni ìwọ tó ń fi owó gbéraga. Aṣiwèrè ni ìwọ tó ń fi ipò gbéraga. Aṣiwèrè ni ìwọ tó ń fi ọlá gbéraga. Ìwọ obìnrin tó ń fi aṣọ gbéraga, ìwọ gan ni aṣiwèrè. Ìwọ obìnrin tó ń fi ẹwà gbéraga, èmi ni mo tó báyìí, èmi ni mo dá báyìí, tó lọ ń bóra, ara ẹ̀ sì máa padà jẹrà, tó lọ ń lo ìpara tó ní acid, tó lọ ń lo ìpara tó ní kẹ́míkà nítorí àti fi ẹwà gbéraga, tó lọ ń túnra ẹ̀ dá, tó lọ ń fàdí sẹ́yìn, tó lọ ń fọyàn síwájú. Ìwọ gangan ni aṣiwèrè. Ìwọ tó ń fi ìmọ̀ gbéraga, ìwọ gan láṣiwèrè. Ìwé wo ló kà tẹ́nìkan ò kárí? Ìwọ tó ń fi oògùn gbéraga, oògùn nínú ilé yín wọ́n ná oògùn, oògùn onágbára, oògùn wà lọ́wọ́ ẹ̀. Ìwọ gangan ni aṣiwèrè. Oògùn yẹn máa sunkún ọjọ́ kan. Ìwọ tó ń fi òrìṣà gbéraga, ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó ń fi ẹ̀sìn gbéraga, tó ń fi orúkọ ọjọ́ gbéraga, ìwọ gangan ni aṣiwèrè. Ò nígbàlà, ó wá ń fi ẹ̀sìn gbéraga, ìwọ gan ni aṣiwèrè. Kókó ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ni, ta ni aṣiwèrè? Ta ni aṣiwèrè? Ìwọ tó ń hùwà ìkà, ìwọ tó ń ṣe ibi nínú ayé, ìwọ gan láṣiwèrè. Ìwọ tó ń pààyàn lẹ́kún, ìwọ gan láṣiwèrè. Ìwọ tó ń pa èèyàn nítorí owó tí wàá filẹ̀ lọ, ó wá ń pa èèyàn bíi tìyẹn nítorí owó. Ṣé o mọ̀ pé ọmọ bàbá kan náà ni wà ní? Ọlọ́run ló bí gbogbo wa. Ìwọ wá ń pa èèyàn nítorí owó, ìwọ gangan ni aṣiwèrè. Máa gbọ́rọ̀ Ọlọ́run. Òwe 10:23, bí ẹ̀rín ni fún aṣiwèrè láti hùwà ìkà, ṣùgbọ́n ọlọ́gbọ́n ni ẹni òye. Bí ẹ̀rín ni fún aṣiwèrè láti hùwà ìkà, ẹ̀mí èèyàn tí ẹ̀ jù ẹ́ lójúmọ́ torí owó. Gbogbo ẹ̀yin pásítọ̀ náà tẹ́ wọn owó lọ́nà àìtọ́, ẹ̀yin gangan ni aṣiwèrè. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ lọ ń rìyàn mọ́ church nítorí owó, ẹ̀yin gan ni aṣiwèrè. Gbogbo ẹ̀yin tẹ́ gbé pásítọ̀ sókè, tẹ́ ń ṣiṣẹ́ burúkú lábẹ́nú nítorí owó, tẹ́ fi pásítọ̀ bojú, ẹ̀yin gangan ni aṣiwèrè. Ẹ ronú kẹ́ ẹ ìwàdà. Ta ni aṣiwèrè? Ta ni aṣiwèrè ní kọ̀rọ̀ tó ń gbọ́ yìí? Ìwọ tó ń bínú òdì, ìwọ ọkọ tó máa ń bínú òdì, tó máa ń nà ìyàwó ẹ̀, tí wàá já ìyàwó ẹ̀ sórí tiles, tí wàá lé ìyàwó ẹ̀ bọ́ta, ìwọ gangan ni aṣiwèrè. Ìwọ ìyàwó náà tó máa ń pariwo mọ́kọ lórí, tó máa ń bú ọkọ, ìwọ gan ni aṣiwèrè. Ìwọ ìyá tó máa ń fi èpè tọ́ ọmọ, ìwọ gan ni aṣiwèrè. Ìwọ tó máa ń jà nígboro, tó máa ń jà lọ́jà, ìwọ gangan ni aṣiwèrè. Gbọ́rọ̀ Ọlọ́run. Ìwé Oníwàásù 7:9, ó ní má ṣe yára ní ọkàn láti bínú, nítorí ìbínú sinmi ní àyà aṣiwèrè. Ìwọ tó ń bínú òdì, kọ́kọ́ ẹ tó ṣe nǹkan díẹ̀, o ti bínú, ti bẹ̀ sí ṣépè fọ́kọ, o ti fi èpè báyé ọkọ jẹ́. Kọ́mọ tó ṣe nǹkan díẹ̀, o ti bínú sọ́mọ, o ti ń fún ọmọ lépè. Ìwọ gangan ni aṣiwèrè. Gbọ́rọ̀ Ọlọ́run nínú Òwe 40:17, ẹni tó bá ń tètè bínú ń hùwà wèrè, ẹni elétè búburú ni a ó kórìíra. Ìwọ tó máa ń bínú òdì, tó máa ń bínú òdì, ìwọ gangan ni aṣiwèrè. Tó gbọ́rọ̀ Ọlọ́run. Ìwé Òwe 14:29, ẹni tí ó bá lọ́ra àti bínú ó ní ìmọ̀ púpọ̀, ṣùgbọ́n ẹni tó bá yára bínú ó ń gbé wèrè lékè. Ìwọ tó máa ń bínú òdì, nǹkan díẹ̀ tó ṣẹlẹ̀, ìwọ gangan ni aṣiwèrè. Ìwọ ìránṣẹ́ Ọlọ́run tó ń bínú òdì, tó máa ń ṣépè fáwọn ọmọ ìjọ, ìwọ gan ni aṣiwèrè. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ máa ń bínú síra yín, tẹ́ ẹ máa ń ṣépè fúnra yín, tẹ́ ẹ máa ń gégùn fúnra yín, ẹ̀yin gan láṣiwèrè. Ẹ ronú kẹ́ ẹ pìwàdà. Kókó ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ni, ta ni aṣiwèrè? Ìwọ náà gbọ́rọ̀ Ọlọ́run nínú Jákọ́bù orí 1 ẹsẹ̀ 20, nítorí ìbínú ènìyàn
kì í ṣiṣẹ́ òdodo Ọlọ́run. Ẹni tó ń bínú òdì ò lè ṣiṣẹ́ Ọlọ́run. Ẹni tó ń bínú òdì ò lè wọ ìjọba Ọlọ́run. Ẹni tó ń bínú òdì tó bá tiẹ̀ ṣoríire ó máa padà wálẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, fàyè ẹ̀ fún Jésù kó lé ẹ̀mí kẹ́mi kò ní ara ẹ̀. Tani Asiwere, Tani Asiwere. Asiwere ni ìwọ tó ń fetí sí orin tí kò ní ìmísí Ọlọ́run. Àwọn orin kan wà tẹ́ pé ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa fetí sí. Àwọn òbí tá a wà ń bí, àwọn òbí ẹ̀yin òbí tẹ́ ń gbọ́ mi, àwọn ọmọ yín ẹ má gbà wọ́n láyè kó máa fetí sí orin tí kò sí ìmísí Ọlọ́run bẹ́ẹ̀. Àwọn orin tí ò sí ìmísí Ọlọ́run ló ba ayé jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi etí sí orin tí ìmísí Ọlọ́run ò sí ńbẹ̀, aṣiwèrè ni. Ìwọ bàbá tàbí ìyá tó ra orin tí ò sí ìmísí Ọlọ́run ńbẹ̀ wálé táwọn ọmọ ẹ̀dẹ̀ ń gbọ́, gbogbo ló bá yé ọmọ jẹ́. Ìwọ gangan ni aṣiwèrè. Ìwọ tó máa ń lọ sí òde tí wọ́n ti ń play orin tàbí tí wọ́n ti ń kọ orin tí ò sí ìmísí Ọlọ́run ńbẹ̀, ìwọ gan láṣiwèrè. Ìwọ náà tó ń kọ orin tí ò sí ìmísí Ọlọ́run ńbẹ̀ torí àti náwó, ìwọ gan láṣiwèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ orin tí ò ní ìmísí Ọlọ́run nínú ìjọ nítorí àti rówó gbà, ẹ̀yin gangan ni aṣiwèrè. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ ronú kẹ́ pìwàdà o. Ìwé oníwàásù self-pastor ó ní ó sàn láti gbọ́ ìbáwí ọlọ́gbọ́n ju kéèyàn fetí sí orin aṣiwèrè lọ. Tá bá wò gbé ayé yìí, a rí i pé orin wèrè, orin aṣiwèrè ó ti kó bá ayé, ó ti kó bá àwọn ọ̀dọ́, ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìwọ tó fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí aṣiwèrè, ronú kó pìwàdà. Ọ̀nà tó fi lè bọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí aṣiwèrè òun náà ni kó fàyè ẹ̀ fún Jésù. Róòmù orí 10 ẹsẹ̀ 9 títí dé 10 pé bí o bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa tí wọ́n sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jíǹde kúrò ní òkú, a ó gbà ọ́ là. Ṣó ti ń gbọ́? Tó bá fi ẹnu ẹ jẹ́wọ́ Jésù tó fẹ̀ṣẹ̀ lẹ̀, a ó gbà ọ́ là. Ẹsẹ̀ 10 nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu la sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Gba Jésù gbọ́ lónìí kó o bọ́ lọ́wọ́ ẹ̀mí aṣiwèrè. Ọ̀nà àbáyọ tó fi lè bọ́ kó lọ́wọ́ ẹ̀mí aṣiwèrè òun náà ni kó gba Jésù gbọ́ kí wọn náà bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ Ọlọ́run tàbí ka ọ̀rọ̀ Ọlọ́run. Oore ọ̀fẹ́ tí wàá fi gba Jésù gbọ́, tí wàá fi bọ́ kó lọ́wọ́ ẹ̀mí aṣiwèrè, lórúkọ Jésù wàá rí gbà o.